abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko asore emergency kile oni o kotoshu eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi se mi o la la baro wa sore emergency ile o olorun mustafa mi o la la baro wa sore emergency kile o ni o potoshu ke wo de ke ma sanga pa duri ni su ti na pa o gbogbo eni ba dide kile oni o kotoshu kile oni o kotoshu ina ma jo wa olorun se bi oba kile oni o kotoshu kile oni o kotoshu ani kojo oni o koton lo kile oni o kotoshu olorun mustafa mi o la la baro asore emergency kile oni o kotoshu o ni e so pe ma ro ye mustafa mi o la la baro asore emergency oni mo ko to jesi olorun mustafa mi o la la baro asore emergency kile oni o kotoshu sobe olorun mustafa mi o la la baro asore emergency kile oni o kotoshu the gaga who tembe fi hutabas twara bina jala faru bika uraba no say olori ogun aye re loruko jesu o pe ma deba je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura fun iwa ayanfe aye re ma fo amen ase igbedide ti baba mi so ni pae àwọn kan wà tí a rán mi sí tí wọ́n gbọ́ wọ́n dẹ̀ gbàgbọ́ pé òtítọ́ àwọn máa dìde ìránṣẹ́ yìí tọ́ ọ bá ń wà lára àwọn wọn nì jẹ́ kí àmì rẹ kó nítumọ̀ èmi sọ̀rọ̀ sáyé ẹ lórúkọ olúwa ayé rẹ máa dìde mi mọ ogun tó wà níbi tá a ti bí ọ tí ò kì í jẹ́ káwọn èèyàn kó dìde àbí tí wọ́n ń já wọn bọ́ padà tí wọ́n bá ń dìde ṣùgbọ́n ìwọ mo sọ tẹ́lẹ̀ sáyé ẹ irú ogun bẹ́ẹ̀ ọ̀run máa gbá wọlé amen ìran ogun àṣẹmọ́ra amen jésù olúwa wa amen orúkọ mi ò yí padà apostẹ́lì yìí náà ni dr smo mustapha jp baba ṣebí ọba láti ìjọ seed of christ golden church land of reality tí olújọ á wà ní gbarimu ìdíòbí airport area ní ìlú ìbàdàn. ọlọ́run tó fi iná dáhùn ó dé o ibi ìsọjí alágbára ńlá desktop fire for fire crusade kòní ìsọjí àgbáyé apostle doctor ẹsẹ̀mọ̀ mustapha jẹ́bi bàbá ṣe bí ọba desktop town ìlú èkó máa gbàlejò olúwa. bẹ́ẹ̀ni o gbogbo ẹ̀kọ́ ẹ̀tú ẹ̀yẹ máa bọ̀ wá pàdé olúwa tó ń fi iná dáhùn àdúrà níbi ìsọjí alágbára ńlá yìí fire for fire crusade sọmọ àwáyé ní fah stadium road 23 second avenue first tank town lagos sẹrẹ lọjọ mọndé ọjọ kẹrin títí wọn friday ọjọ kẹjọ oṣù kẹwàá láago mẹrin ìrọlẹ lójoojúmọ odidi ọjọ márùnún yẹn gbàgbọ first tank fire for fire crusade iná tó ṣíwájú olúwa máa sọ kalẹ ju àwọn ọta rẹ rú ìwà wa máa ṣe bí ọba bí ogun bá ti ṣe tí de ń já para rà apọsù dr smo mustapha jp baba ṣe bí ọba lọ ní kí n sọ fún ẹ wípé tí ẹ náà ní ṣòro ṣe lórúkọ jésù gbà bẹẹ. ọlọ́run tó ní ipá tó sì ní agbára èmi pè yí lónìí lórúkọ jésù ti nasareti wọ ìránṣẹ́ yìí
emi o ma agbara to ba orin irin ajoju orun atoju ala ni pa agbara to be ninu eje Jesu mo so fun o pe aso di ominira amen ogun yo ni bori e amen Jesu oluwa wa amen e ka bo si abala ala loruko oluwa mo so fun o pe o se asiyori amen rojide yes sir e ba mi wo ala koko to wa nbe to eyo ni ojo keje osu kewa atudupe lowo olohun okay to eh apostle ala koko to nbe nbi olohun so nipa ti iranse kan oni loju aye iya ohun to ba ti pe 54 years ni family won o na man dagbori faye okay wa ni eru nba ohun tori pe loju ala iranse olohun gbadura fo ohun oni sugbon iya ohun gangan na rina si pe ko n lo wa ipensu in ta fi man toju nu okay pe irinse tawon o lo niyan tawon o fi gbadura fin iya ohun o lo n de taji be aha iyan ni pe akosile akosile lo n fa iku ojije abi itojo to sele ni dile na akosile ni won le lo pensu won le lo biro so ko ni won le lo sugbon agbara kan be to mo npa akosile re en to ni agbara yen lowo o na ni olohun airi tori pe akosile yen a kiri olohun airi lo ne iresa ta kiri to le clean e ki ran se ko ba olohun so pelu awe ati adua olojo kan ko se ni awe fufun gbogbo akosile buburu ni ile mama mi ni ile baba ki eje Jesu ko pare ko lo iresa ta ki fojuri ko fi pare to ba se be o ma ri ami agbara Olorun ogun ya de se loruko Jesu ogun ayo ni bori e amen ya wo kelomi iranse ni to n ba fun yan lo loju ala bi won fun lowo ologun ni tori pe ba te si ohun mejeji yo pora lojiji ni o ma pora lojiji o tumo ti pe o ma gbadura to ba je pe obirin ni to ba loko ko le lowo to ba lowo ko le loko ise satani niyan bakan na to ba jokunrin itumo kan na ni o ne so ru eni be ke lo ma se o ronun pupo eje ko wa agbalagba kan ko lo ba won kan gbadura fun won iru agbalagba be wa bere size bata ese o wa lo fun ni bata ke so wo to ba fun logogun ba size bata e agbalagba to gbadura fun ko lo ra fun to ba ti se be wa ri ko gun ya se lo ko ji ogun aye o ni bori e amen ya sai o jabele kan si to ele so pe ohun ri baba agbalagba kan o wa ge kan lara run funfun ori ohun oni sugbo ohun gbianju ati sare tele sugbo ohun o pada gba pada o de taji sibe eyen ni emi gigun ni eyen so fun ka le pe ko gba pada o lewo gbo ti gba pada o tumo si pe olohun ti yo da fun emi gigun loruko oluwa o ne kure werewe amen ni wa fi gbadura gbogbo e ton gbo mi iku e tojo ko ni yale e amen ogun aye o ne bori amen o ne sokun amen o ne eya bi amada enawo yin loruko jesus e ni fi owo yin gbe oku omo amen jesus oluwa wa amen ma po ile ni mo wa mo boki ki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o oni se yanu ha eyin te ba mi soro loju iran mi te ba mi soro loju ala mi oluwa eje ki ami ko ha ninu aye iranse to ngbo mi to wo mi yi eje ki ami ko ha pe eyin le ba mi soro oluwa oro ti e so ohun na ni mo fe tele iye awon to ba gbo tu won ba si gbagbo olorun orun o loruko jesu ba mi be aye won wo amen la ri da mo deri afaru alaye kimba bi o ba gbagbo aso tele akokore aye re adide amen ekeji wa jeyan amen eketa onu anyan wo lowo anyan mo re onu lowo anyan mo re ibo lo gbe ibo lo wa oro ma sawari e amen aye radide amen yesu oluwa wa amen now oluwa ba mi soro to ni agbara tin ba ti so fun o pe oluwa ba mi soro e ma ko sile e ma ko sile e ni so fun o o ti oluwa o so to ba ti gbo ti woli ba so pe bayi ni oluwa wi e mu bayro e ko sile Olorun fe soro jade wa gbo Oluwa so mi pe ohun ni ki gbadura igbedide ase igbedide fun awon eniyan mo si ti bere adura na
sugbọn awon igbese adura ti o ma tele pe emi o bere ah oluwa kini ki emi ko se e so fun mi igbese ti won ko gbe oluwa wi pe igbese akoko to gbe ni pe so fun won awon ti ma ja awon eyan bo ni aye meta lo ko so opolopo eda eniyan ni akomo wa wi pe yo dide sugba opolopo ogun ni ma nja won bo to ba ngbo mi bi o wa ta le ba wa be dide bi o e faya mo ja yo ja mi bo o ya dua orugo jesu orugo jesu orugo jesu e mi ma o olorun se to go ja mi bo mo ja yo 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 ja mi bo yes oluwa wa now ma tele mi lo meta koko ti a o so ni pai eni ti o ba je eyan laye number 1 o ni si iyawo fe to ba je eyan laye to ba ma je bi ogo to ba wa lara won ti a ko pe yo gun akaba ola o ni si iyawo fe o je ni si oko fe to ba ti se mistake eleyi ogbodo fun ra ninu adua Oluwa lo n fe si opolopo atise iwo to fe gbe igbese ati yan o je mura ko farabale ko tele mi ninu awon program yi oni agbara pupo ha ati yan iyawo o je on to buru pupo ti ma n ba ye awon eyan je ati yan iyawo abi ati yan oko a ma pakada re eniyan da a ma so eniyan bi eni yepere a ma mu eniyan kuro ni awujo ogo a ma mu eniyan kuro laarin awon eyan la a ma ja ore gidi sorun lara eniyan a ma block eniyan a o ba so ni pata ba de apa be ekeji po en ti o ba dide laye o ma pade oduro lowo eyan mo e opolopo ni ayan mo won o je ayan mo ogo o je ayan mo ola o je ayan mo kiki amo nwa lo wa yan ma won ti won ba ti pade e ko si n ti won le se carry the body in the fire e gba o nwa lo wa yan ma ti e ibo lo wa loruko jesus o ya lo pade e amen number 3 e to ni agbara o na ni ondamaran re eni to ma fu o ni imaran be ni en ti fu o ni imaran o se pataki your special advisor your special advisor o se pataki tani mo fu o nimoran o to se na ibe o ni keta ibe ni ti bere ni one gbo mi dada ai mo yi awon eyan ni won fe gbe igbese ola ati igbese ogo ama en to advice won en to gba won nimoran o ti si won lona opolopo eniyan ti ba ni ajo ogo e woro wa ti ba ti ni farapa kankan o ma se o won ti ba onimoran to ba ti won je ti o je ki ogo won ko yo o le gan ai to feli e gbo mi dada o gbo te ni imoran dara dara to lenu bibeli wi pe ai to feli to ba fu eniyan ni imoran o ma da bi pe olorun fura re o so kale wa lati wa fu eniyan ni imoran bi olorun se bowo fun ai to fe ni to o fun ni awon kan to ni agbara o tayo ti awon elegbe re sugbon e gbo mi dada iba o na lo ba ti o mo David je Absalom be ni irin ajo yen o je irin ajo to lagbara ara awon to ki Absalom laya niyen won de fun ni mo imoran tan fun won te le listen si tori pe olorun o gba fun won olorun ba imo e je gbọ́ mi dada ekeji awon onimoran ti ma fuyan ni moran o ni woli re iyen ni agbara pupo opolopo eniyan fe gbe igbese to dara sugbon nigba to debi ti o ti gbadura hey awon eran to gba o je eran ajoji o de ko ba erin ajo re Ananias ati Sapphira oko ati yawo ni won ninu iwe si aposteli e mo wi pe won fun awon onimoran to de mu won yori si iku e gbo mi gbogbo eyan ni ko sama
emi so a so tele gbogbo imara to ti ba in ajo raja loruko je oya ko gba isakoso ajaraja ale o ni ma ni agbara to ba wa leko o ti siyawo fe agbo ti si oko yan ipade di asale mo ma so fo awon na bayo to ni agbara ni ona mo ma continue lori irin ajo ti an babo yi ojo meta gbako ni won fi gbadura ye eleyi o ma na mi ni irin ajo si ni igbu Eko ete wa bayi emi so tele bi woli olorun alaye bo ba gbagbo loruko Jesu aye ra dide amen lo ja si ewi oruko mi ni Adedoja Ajumoke Ona Sanwo lati ilu Canada ni mo tin soro ise ku adura wa o gbogbo be se ngbadura fori kankan olorun atubo ma gbadura yin o ami fororo yin ko ni gbe ni format yawo sise ranse o olorun a ma wa pelu yin se lori omo mi Abiola ti mo fi photo ranse si ngba ko pe ko le jeun poru gan ipe onu ma ngbo ohun mo dupe o olorun sise iyanu olorun sise agbara iya to wa olorun ba mi segun pe ti mo ni ko ri nko osu oruwa anomojumo eni lo wa so fun bi wi pe tori eni ni birthday wa so fun mi wi pe mo bi won ni surprise birthday fun mi ni 5 minutes to 12 lale anaka to crossover sojo eni lo wa ni pe mo mi ohun fe so fun mi so pe o ma duro de gba birthday ko won to so pe ohun ti ri period ohun lati last month ah daddy e se amo dupe ojo ni ti yen ni damu eni ri wahala o olohun se mo lowo yanu olohun lara rara e tin yi pada o tin yi pada o ti iru to gbe hanhan olohun ti se yanu ninu aye mo dupe bi o ti se gba ruru ti ko gba omi ti mo sa fi gbogbo en wonle ti mo fi photo e ti ma buru si mo photo e ti ba olohun se yanu mi o lo fence ki mi o lo nkan kan olohun de sise agbara mo dupe o iwo le ri ko mami sare wa gba igba la re o ko to he mo gbadura loruko Jesu ase igbedide ni mo sokale fun gbogbo eda to ba gbagbo ninu ile alagbo ye loruko Jesu orun gbe odide amen loruko Jesu orun gbe odide amen orun gbe osoke amen o pese re dide o pe anu dide fun amen o ti ri be loruko Jesu ti so oluwa wa amen tete se baba tete se Ile ri baba ole baba mi sa kola tete se baba tete se Ile ri baba ole baba mi sa kola o wa soda do pariwo olorun mi o tete se temi oluwa gbe ran lowo dide fun mi o ye soda do oluwa Jesu oluwa Jesu Olorun Jesu eh ni mo aye aye Olorun gbe dide Olorun gbe dide Olorun gbe dide o ye gbe ran lo dide fun gbe ran lo dide fun mama me gbe ran lo dide fun sai lo la gbe dide gbe dide gbe dide o la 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 gbe sai dide o la gbe aye dide o la gbe mo dide a le gbe yo dide o la gbe dide o la gbe mi si o dide o la gbe dide ni Olorun Jesu Kristo Olorun wa o de gbe aye re dide o ba won oba jeun o ba won minister jeun o pariwo olorun mi o gbe mi dide fun gbogbo eda o lo je ki ba won oba jeun je ki ba won minister jeun o ye je ki ba won je oloke o ye sada do oruko Jesu oruko Jesu oruko Jesu ebi mi mo aye yo ni de ko ni de ko oba aye je ele gbe je ko aye je ko oba o de gbe dide o de gbe dide Oruko Jesu orun gbese re dide o ni jaba aye o ni pa osu aye o ni mu o ba le sai meje pelu ifosoke mo won baba oku sisa to ngba mi ninu moto ye ni adugo ye ninu le loruko Jesu igbedide ojiji ti o ma ba aye leru ti o ma ba ta leru loruko Jesu orun gbe odide amen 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 loruko Jesu
Jesu. Olorun to fi na dahun o de o kibi so ti alagbara nla stop fire for fire crusade koni so ti agbaye apostle doctor ese mo Mustafa Jebi baba shebi oba stop town ilu eko ma gale joluwa bani o gbogbo eko eju aye ma bo wa pade oluwa to nfina da wa dura bibi so ti alagbara layi Fire for Fire Crusade! Summer Wayne in the FAH Stadium! Road 23, Second Avenue! First Town Lagos! Sere lojo mandi ojo keri! Titi wo Friday ojo kejo sukewa! Lago meri role lojo juma! Fodi di ojo maru nyegbako! First Tank Fire for Fire Crusade! Ina to siwa jolu wa ma soka le duwa wa otareru! Iwa wa ma shebi obami ogu matiche! Tide njakwa rara! Apostle Dr. Semo Mustafa JB! Baba shebi obalo neki software wipe! Olorun Mustafa shebi oba pe eko wa lati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of five church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun re agerara pe ohun keran agbara ti mo nilo ti ma fi bori ota mi ida isegun ti mo nilo ti ma fi boju ota mi je iwo sa la lagbara o to bori ogun to de ko gun fagbara re han do
se bi oba olorun to adura olorun re se bebe o se bebe olorun re se bebe olorun se bi oba gbo adura olorun re se bebe kiki da ko gboran kiye re si olorun re se bebe pelu igbagbo to daju olorun re se bebe olorun si jo cry gbo adura olorun re se bebe olorun gbo adura o olorun re se bebe olorun gbo adura olorun re se bebe olorun mustafa se bi oba olorun re se bebe olorun re gbo adura olorun re se bebe o ja ide o tu ide araye olorun re se bebe afoju rina nibe olorun re se bebe awon aran dide won rin olorun re se bebe were lala boyun bi olorun re se bebe emi awon woli agbara ni israeli boy ran sey mo so aso tele saye re aye re adide amen oluwa ni ki nbe fun ase igbedide iran se kan ti e soro kan ah o voice e fun mi e gbo mi eyin eniyan adura ti am gba yi o se pataki nigba ti mo gbo voice nigba ti mo ji loru mo ni awon eyan lati gbo voice ye ta ba ti gbo ma para wole ah oruko mi ni olu matio mo wa lara awon ti a tele ba se bi oba lo si ile Jordan ah on ti mo ni kin ba awon eniyan so ni lori message ni mo gba Olorun fi han mi nigba ta wa ni Jordan ati nigba ta pada de si orilede ah nigba ta wa nibe yen fi han mi pe nipa se ranse baba se bi oba Olorun lo fe re si 10 million millionaires. On a fait 5,000 billionaires. 1 million millionaires, 5,000 billionaires. On a fait ici, gouvernement. Ben, on a fait ici, là, qui a été job au relais de Nigeria, mais pas cher en chien. Qui est quand on y a pas faradjon. On a fait ici, là, qui est tout, sinon, pour l'on, chez Dari. Bi beli wi be e ma se gan isotele oluwa lo so be pe o fe gbe awon eyan dide confirmation ni eleyi iwo ni ko mura ko ta gere ko mura ka jo di amore ka jo gbadura fo oba wa leko to n gbo mi ma bo wa ni asale oni ago mere ni pade lai ma bere ni first tap to ba ti de second avenue second avenue wa so pe o nlo si rainbow to ba ti de rainbow wa lo nlo si road 23 tabi 24 ibi kibi to ba ti nbo to ba ti de be won ma gbe o wa straight ipade one o ma ni agbara pupo lo nko jesu mo gbadura ogo re ma jade amen to ba de rainbow wa wo marua tabi bus kekere to nlo si alakija bo ba ti da alakija so pe o fe so kale ni road 23 tabi 24 asale oni ma le tana ni agbara sugbo oni ma le pupo kari banu jalo very adaya bo ba gbagbo ogo re jade amen wa jeyan amen wa se bi oba mo gbagbe laaro yi ipade laani to ma nsele ni amadia ni ilu eko aago mefa abo ni program yi yo ti bere gbo mi loruko jesu aye re adide amen to ba ti da madia so wi pe o nlo si church se bi oba lati abule egba loruko jesu oro re adayo amen iyen nikan ko mo ni eyin te wa ni padagri e pade mi ni lusada ni ola laaro kutukutu mo ma wa ni lusada lola o ma ni agbara to ba ni ebe adura tabi ibere send the message sorry number 08082088888 loruko jesu olorun fura re yo gbe aye re dide amen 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 wa de ra nu gba amen olorun ba fi si olokan lati se oko fun ise na sey ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade fourth bank loruko jesu wa ri anu gba amen eyan lojo ibi oni ati ete se wedding anniversary olorun ma da si oro re amen o ma do ninu amen wo ye amodun wa ti wa nu ogo amen wa le se bi oba amen e da ko ni fun won happy birthday to you
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Oh, what barrel? Oh, yeah, come be a year. Amen. Put up all of that, but I go yachting. Amen. Oh, my God, I'm full. Amen. Oh, my God, I'm full. Amen. Oh, my God, I'm full. Amen. Put up all of that, but I go yachting. You're dead, I'm full. Amen. I get more. Tumbelo bore. Yeni pe ile majemone. Oh, put up all of that, so. Lori e lori orun ma da lo amen yesu oluwa wa amen la roi make sure pe obere o ti o fe si ori le majemu yen to ba nbo program mo gbagbe si le o e ma mu bo a fe ba ile soro ile a ma gboran loruko jesu wa ri anugba amen o tun se le kan so fun pe emi gaga le ri ko olorun to fi na daun o de o kibi so ti alagbara Fire Crusade, Koni Soti Agbaye, Apostle Doctor Ezeko Mustafa Debi, Baba Shebi Oba, Let's Talk Town Ilu, Eko Magale Joluwa. Bani o, gbogbo ikọ ẹtu yẹyẹ ma bọ wa pade Oluwa to nfina dahun adura. Bibi Soti Alagbara layi, Let's Talk Fire for Fire Crusade. So ma waye ni FAH Stadium, Road 23 Second Avenue, Let's Talk Town Lagos. Sere lojo mandi ojo kari, Titi wo Friday ojo kejo su kewa. Lago meri role lojo juma, Odi di ojo maru nye gbako. Let's Talk Fire for Fire Crusade. Ina to siwa ju Oluwa ma soka le juwa wota areru. Iwa wa ma shebi oba bi ogun ma tishe. Tide nja kwa rara. Apostle Dr. Semo Mustafa JB, Baba Shebi Oba lo neki sofwe wikwe. Tiene un isoro, se lo ruko Jesu gabe.